kaabo sile agbara pa wa disciple won ni mo lerukun won ni disciples e ba ri mi aye ma so te ku apa won ni mo kan so da so pe mo ga pa oga nla kese le rit golf platform se ni September ni ajo lo si 7 Emirates won gbe kasakasade baba kese aliaju wa si wa labi pasuma oga nla won egbo golf platform n gbe yin lo si Dubai e ma wa be oni wa ma doubt them on board mama rainbow 77 emi ni artist awon ori mama rainbow e testify soro mi o se ri niyan omo ati ya lo lo October 27 si November 3 2019 ni irin ajo lo si Dubai pelu aliaju wa si wa labi pasuma oga nla won ni bi ta o ti ma buy the feeling mama rainbow se ayeyo ojo ibi 77 years won eyin na le pelu ko nirin rin ajoju bayi eleyi ti golf platform gbe kale yi nibi te ti ma ni anfani lati mu nkan mewa bi aso ati bata lofe awon olorin ma ya pa awon osere lo ni ran ma peju pese si Dubai lilo ati bibo hotel te ma wa lohun jija ati memo total package ni owo plane golf platform lo ma gbe lati tun ma sise owo tabi se osu ni Dubai anfani e si sile e lo gba form ni family